bàbá gidi lèmi tẹ́bẹ̀ bá ṣe bàbá gidi gbogbo kíní kàtún wèrè táyà síbàdí táyà kọjá ń bí èmi ò ti rẹ́pù yín. ìjẹ́ ẹ̀fọ́jọ́ ṣẹ́bù àṣòro. ẹ̀yẹ ń lọ ní ìlú lẹ́nu lọ báyìí. a lọ fún tutorial ni náà. ẹ lọ kí ni. Victoria. Tọ́wọ́ mi àti tìbí ìwọ David David jọ̀jọ̀ tó kúrò ọlọ́run ẹ ṣọ́gbà yìí. O tún ti dé bí. Bàbá wèrè lè yí o. Kọ̀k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 ọ̀